Baba, you are innocent. Innocent? Yes, sir. Oh, Beru, no. I'm innocent. I'm innocent. So, I'm going to see you. Bẹ́ẹ̀ kan ti mú ìyà lórí sílí sí tẹ́ ẹ̀ máa láìsẹ̀ nu sẹ́mi innocent ìyẹn gbà tó rí mi sọ̀sọ̀ pé dúkọdún débi pé ìsọdún mà ṣèbí ṣíngúrú yorùbá lọ́sọ̀ sí mi pé bóò ní tí sì dánlọ́ ọ̀wá débísà onínọ́sẹ̀ǹtì lèmi ọ̀gá ẹ má dojú gòdóhùn o bàbá amúṣẹ́ yìí mi mẹ́nu mi àbá sì pè mí bàbá amúṣẹ́ wọn ó pè mí ní ọ̀kan lọ́mọ àbólú ayé mọ́rọ̀sẹ̀ kò yé yìí ibi tí wẹ́ẹ̀ lójú ògò ti wá rí kí ló ṣe tí o.